Ó ní ìbéèrè kan tí àwọn tí wọ́n ń ṣe forex trading, cryptocurrency tàbí tí wọ́n ń trade nínú stock market, commodity tàbí index market tí wọ́n máa ń béèrè ní ọwọ́ mi. Ìbéèrè yìí dá lé lórí wípé ẹ jọ̀ọ́ níbo gan ni ó dá fún wa jùlọ láti lè máa ṣe rírà tàbí títà. Ṣẹ́yìn trade forex ni ẹ mọ ibi tó yẹ kẹ́ ti máa rà, tó yẹ kẹ́ ti máa tà, kẹ́ bá lè máa rí èrè tó pọ̀, tàbí kí àwọn losses yín kan bá lè dínkù, tàbí ẹ̀yin tí ẹ̀ ń ṣe títà rírà nínú stock market, ìyẹn ọjà tí a ti ń ra ìpín àwọn iléeṣẹ́ ńláńlá, yálà àwọn iléeṣẹ́ ńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí tí ó wà ní òkè òkun. Commodity ni ẹ̀yin ṣe ni, index ni ẹ̀yin ṣe ni, ẹ mọ àwọn ibi tí ó dáa láti lè máa ṣe rírà títà, ẹ má ṣe yọnu. Nínú fídíò yìí ní èní, mo máa tàn mọ́lẹ̀ sí àwọn ibi tó yẹ kẹ́ ti máa wá rírà títà nínú ọjà, ká bá lè máa rí èrè tí ó pọ̀, ká bá lè máa dín àwa àdánù tí a máa ní, ká bá lè máa dínkù nínú ọjà. Tó di pé a bẹ̀rẹ̀, tẹ́ bá nífẹ̀ẹ́ sí irú fídíò bí eléyìí, tẹ́ fẹ́ máa rí ní ojú ẹ̀rọ yín, ẹ máa buwọ́ lu fídíò wa, ẹ máa like fídíò wa, ẹ máa bá a pín fọ́nrán yìí, àmọ́ ẹni tó lè ṣèrànlọ́wọ́ fún, ẹ wá máa bá a máa kọ́mẹ̀ntì sí orí fídíò wa pé ìmọ̀ ṣe kókó, Yorùbá trading, ìmọ̀ ṣe kókó. Ẹ tún lè máa sọ àwọn tọ́pìkì tí ó bá wù yín tẹ́ fẹ́ ká gbé yẹ̀wò nínú àwọn fọ́nrán wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Ṣé ẹ rí, tá bá ń ṣe forex, bóyá à ń trade forex ni tàbí a tẹ̀ ń trade stocks, commodity ni, crypto ni, à ń ra BTC ni, tàbí bóyá index ni àwa tẹ̀ ń ṣe. Ṣé rí, ló di pé a máa rà, a máa tà, a ní láti mọ̀ wípé ó ní àwọn ibì kan tó jẹ́ pé ó ti dá láti máa ṣe rírà tàbí títà, a tún ní àwọn ibì kan tó jẹ́ pé ewu pọ̀ ń bẹ láti lè máa ṣe rírà tàbí títà. Báwo ni a wá ṣe lè mọ àwọn ibi tí ewu wà àti àwọn ibi tó jẹ́ pé ó dáa jùlọ láti lè máa ṣe rírà títà nínú ọjà? A máa ṣàlàyé nínú fọ́nrán yìí ní èní. Ṣé rí, láti lè jẹ́ kí tọ́pìkì tí a fẹ́ mẹ́nubà yìí tàbí kan tá a fẹ́ sọ nínú fídíò yìí kó bá lè yé wa dáadáa, màá ṣe àpèjúwe kan tó di pé a máa lọ sí orí bọ́ọ̀dù wa tí màá ti máa fi hàn wá ní orí ṣáàtì. Ṣé rí, ká sọ wípé bóyá a lọ sí ọjà, a wá fẹ́ ra ìgò tó wà níbí tàbí perfume tó wà níbí. Wọ́n sọ fún wa pé perfume yìí di pé a lọ sí ọjà, èèyàn tí ó ń recommend ẹ̀ fún wa sọ wípé bóyá ẹgbẹ̀rún kan náírà ni wọ́n ń tà, ìyẹn 1000 naira. Nígbà tí a wá dé ọjà, a wá rí i pé wọ́n sọ wípé ó ti dá ẹgbẹ̀rún mẹ́ta, ìyẹn 3000 naira. Now, ìbéèrè tí mo ní fún wa ni pé ṣé a máa san 3000 naira tàbí kí la máa ṣe? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ṣé ẹ pé ẹni tó recommend ẹ̀ fún yín tó sọ wípé wọ́n ń tà ní 1000, tàbí ẹ béèrè ní ọwọ́ ẹni tó ń tà wípé kí ni ìdí tó fi bọ́ sí 3000? 1000 ni èmi máa gbọ́ wípé wọ́n ń tà, tàbí ṣé ẹ̀yin máa try láti ná? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ṣé rí, tabakàn yìí dé gbọ́ lójijì wípé 3000 naira ni wọ́n ń tà, gẹ́gẹ́ bí èèyàn, kí la máa ṣe? A fẹ́ béèrè ìdí tó fi jẹ́ 3000, tàbí ká fẹ́ ná sí 1000 tá ti fọkàn sí, tàbí kó kàn ra jù díẹ̀ bí bóyá bí 15. Ìyẹn túmọ̀ sí pé a fẹ́ rà ní oye tí ó wọ́n, a fẹ́ rà níra ọ̀wọ́n. Bí ó ṣe wà nìyẹn, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Àwa tá à ń ṣe forex, tá à ń ṣe crypto, tá à ń ṣe stocks, bóyá commodity index ni à ń trade, a fẹ́ máa rà níra ọ̀wọ́n, a fẹ́ máa rà ní oye tí ó kéré tàbí tí ó wọ́n, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sọ wípé àwa tí a jẹ́ alátùútà ni wá. Ṣé rí, perfume yìí, jẹ́ ká sọ wípé a rà ní ẹgbẹ̀rún méjì, 2000. Gẹ́gẹ́ bí èèyàn tí ó ń tú ọjà tà, tí a bá ra perfume yìí ní 2000, ṣé a fẹ́ tà ní 2000 tí a rà ni, tàbí a fẹ́ tà ní oye tó ju 2000 ká bá lè rí èrè? A ṣáà ń ṣòwò ká bá lè rí èrè ni. Ẹ jẹ́ kí n mọ̀ ní comment section bóyá 2000 ni ẹ tà tàbí oye tí ó máa wù yín kí ẹ tà. Gbogbo wa la mọ̀ wípé a fẹ́ tà kọjá oye tí a rà ká bá lè rí èrè. Ìyẹn sọ fún wa pé àwa tí a fẹ́ tà nínú forex market, crypto ni, stocks ni, commodity ni tàbí index market, a máa fẹ́ tà ju oye tí a rà ká bá lè rí èrè. Bẹ́ẹ̀ ni, báwo ni a ṣe lè mọ àwọn ibi tí a ti lè máa tà àti àwọn ibi tí a ti lè máa rà ní oye tí ó kéré, àti bá a ṣe máa tà ní oye tí ó pọ̀? Àwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò ní ojú bọ́ọ̀dù wa ní.
kó wá tó di pé a lọ sí ojú bọ́ọ̀dù wa, ẹ jọ̀ọ́ a ní pè yín pé kẹ́ wá ṣe ìdókòwò, à ń ta AI, à ń ta bot. Tí ẹ bá rí fídíò tó jẹ́ pé wọ́n lo fọ́nrán mi fún tí wọ́n fi ń polówó AI, bot, ìdókòwò, irọ́ àwakọ́, àwọn ẹ̀dá oníjìbìtì èèyàn ni wọ́n download fídíò wa tán fi ń parọ́. Bẹ́ẹ̀ ni a kì í ta AI, a kì í ta bot. Ẹ jọ̀ọ́ irú àwọn fídíò bẹ́ẹ̀ yẹn ẹ máa report ẹ̀. Ẹ tún ṣe wá náà ní àǹfààní kẹ́ máa copy àwọn líǹkì fídíò yẹn kẹ́ máa send ẹ̀ sí wa ká bá lè máa fi tó àwọn èèyàn wa létí. Ẹ ṣé. Fẹ́yìn tó jẹ́ pé ó wù yín láti tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ forex trading, cryptocurrency, stocks, ẹ fẹ́ ra ìpín sí iléeṣẹ́ ni àbí eléyìí tí ó wà ní Nàìjíríà tàbí àwọn iléeṣẹ́ tó wà ní òkè òkun, ẹ fẹ́ ra ìpín sí Dangote cement, ẹ fẹ́ ra sí àwọn BUA food, ẹ fẹ́ ra sí báǹkì ìfowópamọ́sí ni tàbí àwọn iléeṣẹ́ ńláńlá ní òkè òkun, ẹ fẹ́ mọ àsìkò tó yẹ kẹ́ wọlé àti àsìkò tó yẹ kẹ́ jáde. A ní community tá ti máa ń sọ àsìkò tá fẹ́ rà, àwọn ìpín tá fẹ́ rà àti àsìkò tá fẹ́ ta àwọn ìpín yìí. Ẹ wo líǹkì tí ó wà ní abẹ́ fídíò yìí láti lè darapọ̀ mọ́ community yẹn. Tàbí ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ bí ẹ ṣe máa ṣe forex, cryptocurrency, commodity tàbí index market, kíláàsì wà fún. Ẹ sì ní ìlú Ìbàdàn ni, ẹ sì ní orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ má ṣe yọnu. Níbikíbi tí ẹ bá wà ní orígun mẹ́rin àgbáyé, online class wà fún yín. Ó rọrùn láti gbẹ̀kọ́ nínú online class wa. Online class tájọjọ máa ṣe papọ̀ ni. Ẹ máa wo olùkọ́ nínú video cam, olùkọ́ náà lè máa wò yín tẹ́ bá ṣí video cam yín sílẹ̀. Tẹ́ bá tún parí class tájọjọ ṣe papọ̀, àá tún fún yín ní copy class yẹn túmọ̀ sí pé video class tá record tájọjọ ṣe, ẹ tún lè gbé yẹ̀ wò, ẹ lè wò ní àìmọye ìgbà tí ó wù yín. Yálà ẹ fẹ́ fi ṣe assignment ni tàbí ẹ tún fẹ́ fi ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí a kọ́ yín. Ẹ ṣé. Ẹ wo líǹkì tó wà lábẹ́ fídíò yìí kẹ́ fi kàn sí wa tàbí kẹ́ pè wá sí orí +234 9060 201255. Ẹ lè chat wa ní WhatsApp tàbí Telegram +234 9060 201255. Ní báyìí ẹ jẹ́ ká lọ sí orí bọ́ọ̀dù wa bí màá ṣe máa fi hàn yín àwọn ibi tó yẹ ká ti máa wá rírà àti títà nínú ọjà forex, crypto, bóyá stocks ni, commodity ni tàbí index market. Ẹ jẹ́ ká lọ. Ọjà tó ń lọ sí òkè báyìí ni a ṣe máa lọ. A máa rí i pé ní àti 100 a ní àwọn prices kan, ìyẹn oye tí wọ́n ń tajà ní apá ọ̀tún mi bí. Ó bẹ̀rẹ̀ ní àti 100 naira, 200, 300, 400, 500. Ẹ ká fi ṣe náírà. Ṣẹ́rí tí ọjà bá ní ìdàgbàsókè, owó ẹ̀ a máa ṣe kí ni? A máa ga sí yẹn, túmọ̀ sí pé a máa lọ sí òkè, òkè ni a máa tọ́ka sí. Ṣùgbọ́n tí ọjà bá ní ìrẹ̀wẹ̀sì tí ó ń já lọ sí ìsàlẹ̀, kí la máa rí ní ọjà bẹ́ẹ̀? Owó a máa ṣe kí ni? A máa sún lọ sí ìsàlẹ̀ tàbí a máa ṣàn lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n a kọ́ fẹ́ sọ ọjà tó jẹ́ pé ó ní ìdàgbàsókè tí a ń pè ní bullish market structure. Ṣé nínú bullish market structure ọjà máa rìn bí eléyìí? Ṣẹ́rí a máa rí pé bí ọjà yẹn ṣe ń lọ, a tún sún sísàlẹ̀ díẹ̀, a lọ sí òkè díẹ̀, a sún sísàlẹ̀ díẹ̀, a tún tẹ̀síwájú, a tún ní ìrẹ̀wẹ̀sì díẹ̀, a tún tẹ̀síwájú. Ṣẹ́rí nínú ọjà abẹ́lẹ̀ tá a bá wò dáadáa, a rí pé òkè ẹ̀ ń ga sí, ó ń fọ́ òkè títẹ̀yìn wá, ó ń ga sí. Bẹ́ẹ̀ náà ni abẹ́ ẹ̀ ṣe kí ni? Ó ń ga sí òkè. Eléyìí ni à ń pè ní bullish market structure. Ṣé lẹ́yìn tó jẹ́ pé ẹ tí mọ̀ kan tí structure jẹ́, ẹ jọ̀ọ́ ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé ChartsEmpire Trading Academy. Ẹ pè wá sí orí +234 9060 201255. Ẹ lè chat wa ní WhatsApp tàbí Telegram. Ṣé wá rí nírú ọjà bí eléyìí, a ní máa rà tí ọjà bá ti wà ní apá òkè mi bí wọ̀nyí. Rárá o, tá bá lọ rà ń bí, a ti ń rà níra ọ̀wọ́n. Bẹ́ẹ̀ ni, a ti ń rà níra ọ̀wọ́n nìyẹn. Fún àpẹẹrẹ, ọjà gbéra ní àti 100 ní apá ìsàlẹ̀ ń bí. Ní ìgbà tó wá dé 200, ẹ̀yin wá lọ ń rà, ẹ ti ń rà níra ọ̀wọ́n. Kí lẹ máa ṣe? Ẹ wá bí ẹ ṣe máa ná ọjà yìí, tàbí ẹ ṣe sùúrù kí owó ọjà yìí kó já wá sí ìsàlẹ̀. Kí ni ìdí ni pé a fẹ́ rà níra ọ̀wọ́n. Tí a bá rà níra ọ̀wọ́n, ó léwu, ṣùgbọ́n tí a bá ná, a lè rí ní ara àwọn owó kan ṣẹ́kù sínú àpò wa. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí tí ọjà bá ti dé 200, a ní rà torí pé ó ti gbéra nígbà tí ó wà ní 100. Tó bá ti wá sí ìsàlẹ̀ tó ń ṣọ̀bọ̀ ní ìsàlẹ̀, ṣe rírú àkókò bẹ́lẹ̀ láti máa ṣe kí ni? Ni àti máa wá